Awẹ́lẹ́wà, Awẹ́lẹ́wà baby. Ìfẹ́ kórede. Kí ló dé tó ń ṣe mí báyìí náà? Tó dẹ̀ mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ kò kí ń ṣe ìfẹ́ ìtàn. Ẹ̀yin ọkùnrin, ẹ dé nìyẹn o. Tẹ́ bá ti fẹ́ gbá mi ẹ̀bà, lẹ́nu yín máa ń dùn. Tó bá di pé tọ́ bẹ́ẹ̀ wò tán sìn, a ní rí yín mọ́. Èmi ò mà kí ń ṣe irú ọkùnrin báyẹn. Ṣorí tó bá gbà mí láyè láti wẹ̀ nínú odò ìfẹ́ ẹ̀, ó màmá ní kábàámọ̀, Awẹ́lẹ́wà. Wo ìfẹ́ kórede, wò jẹ́ ká sọ̀rọ̀ mi. O fẹ́ wẹ̀ nínú odò ìfẹ́ mi. Ṣé ìwọ jẹ́ ẹja ni àbí o jẹ́ Yemọja? Ẹ̀yin ọkùnrin fọ́ ní ṣá. Kò dìgbà tí n bá jẹ́ Yemọja Awẹ́lẹ́wà ni. O dẹ̀ ṣàánú mi náà. Fẹ́ mi kájọ rò pọ̀ náà. Kémi àti ẹ kájọ wà. O dẹ̀ ṣàánú mi náà. Ọmọ yìí. Wo mi ò ṣe jàre. Ọkùnrin ti já mi kulẹ̀ nígbà tó pọ̀ gan. Ọ̀rọ̀ ìfẹ́ ti sú mi. Wọ́n ti break heart mi so many times. Kí ló tún fẹ́ yẹ kí n ṣe? Wo, I'm very tired. Awẹ́lẹ́wà. Nígbà tó wá ń sọ ǹsìn tó ní ọkùnrin já ìkulẹ̀. Ṣé èmi ni mo já ìkulẹ̀ ni? Kind now. Ó dáa, mo ti gbọ́ o, Mr. Ìfẹ́ kórede. Màá máa rò ó.